Lúùkù orí 5. Ó sì ṣe nígbà tí ìjọ ènìyàn ṣù mọ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ó sì dúró létí adágún Gẹ́nésárẹ́tì. Ó rí ọkọ̀ méjì tí wọ́n gún létí adágún, ṣùgbọ́n àwọn apẹja sọ̀kalẹ̀ kúrò nínú wọn, wọ́n ń fọ àwọn wọn. Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà tí í ṣe ti Símónì. Ó sì bẹ̀ kí ó tẹ̀ sí ẹ̀yìn díẹ̀ kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ sọ, ó wí fún Símónì pé, tì í sí ibú, kí o sì ju àwọn yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Símónì sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni, gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́, àwa kò sì mú nǹkan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi yóò ju àwọn náà sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì ti ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọn wọn sì ya. Wọ́n sì ṣàpẹrẹ sí ẹgbẹ́ wọn tí ó wà ní ọkọ̀ kejì, kí wọn kí ó wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì wá, wọ́n sì kún ọkọ̀ méjèèjì, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí rì. Nígbà tí Símónì Pétérù sì rí, ó wólẹ̀ lẹ́bàá eékún Jésù. Ó wí pé, lọ kúrò lọ́dọ̀ mi, nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa. Háà sì ṣe àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ fún àkópọ̀ ẹja tí wọ́n kó. Bẹ́ẹ̀ ni Jákọ́bù àti Jòhánù, àwọn ọmọ Sébédè, tí ń ṣe olùpẹja pọ̀ pẹ̀lú Símónì. Jésù sì wí fún Símónì pé, má bẹ̀rù, láti ìsinsìnyí lọ, ìwọ yóò máa mú ènìyàn. Nígbà tí wọ́n sì ti mú ọkọ̀ wọn dé ilẹ̀, wọ́n fi gbogbo rẹ̀ sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn lọ. Ó sì ṣe nígbà tí ó wọ ìlú kan, kíyèsí, ọkùnrin kan tí ẹ̀tẹ̀ bò nígbà tí ó rí Jésù. Ó wólẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ wípé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ó sì na ọwọ́ rẹ̀, ó fi kàn án, ó ní, mo fẹ́, ìwọ di mímọ́. Lọ́gán ẹ̀tẹ̀ sì fi sílẹ̀ lọ. Ó sì kìlọ̀ fún un pé kí ó má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n kí ó lọ kí ó sì fi ara rẹ̀ hàn fún àlùfáà, kí ó sì ta ọrẹ fún ìwẹ̀nùmọ́ rẹ̀, gẹ́gẹ́ bí Mósè ti pàṣẹ fún ẹ̀rí sí wọn. Ṣùgbọ́n sí iwájú ni òkìkí rẹ̀ ń kàn kálẹ̀. Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì jùmọ̀ pàdé láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti gba dídára lọ́dọ̀ rẹ̀ kúrò lọ́wọ́ àìlera wọn. Ó sì yẹra sí ijù, ó sì gbàdúrà. Ó sì ṣe ní ọjọ́ kan, bí ó sì ti ń kọ́ni, àwọn Farisí àti àwọn amòfin jókòó ní ìhà ibẹ̀, àwọn tí ó ti ìlú Gálílì gbogbo àti Jùdíà àti Jerúsálẹ́mù wá. Agbára Olúwa sì ń bẹ láti mú wọn lára dá. Sá sì kíyèsí, àwọn ọkùnrin gbé ọkùnrin kan tí ó lẹ́gbà wá lórí àkéte. Wọ́n wá ọ̀nà láti gbé e wọlé àti láti tẹ́ ẹ síwájú rẹ̀. Nígbà tí wọn kò sì rí ọ̀nà tí wọn ìbá fi gbé e wọlé nítorí ìjọ ènìyàn, wọ́n gun òkè àjà ilé lọ, wọ́n sọ̀ ọ́ kalẹ̀ ní àlàfo àjà tí òun ti àkéte rẹ̀ láàrin níwájú Jésù. Nígbà tí ó sì rí ìgbàgbọ́ wọn, ó wí fún un pé, ọkùnrin yìí, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Àwọn akọ̀wé àti àwọn Farisí bẹ̀rẹ̀ sí gbèrò wípé, ta ni eléyìí tí ń sọ̀rọ̀ òdì? Ta ni ó lè dárí ẹ̀ṣẹ̀ jì ni bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo? Ṣùgbọ́n nígbà tí Jésù mọ èrò inú wọn, ó dáhùn, ó sì wí fún wọn pé, kí ni ẹ̀yin rò nínú ọkàn yín? Èwo ni ó yá jù, láti wí pé a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tàbí láti wí pé dìde kí ìwọ kí ó sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ọmọ ènìyàn ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó wí fún ẹlẹ́gbà náà pé, mo wí fún ọ, dìde, sì gbé àkéte rẹ, kí o sì lọ sí ilé rẹ. Ó sì dìde lọ́gán níwájú wọn. Ó gbé ohun tí ó dùbúlẹ̀ lé, ó sì lọ sí ilé rẹ̀. Ó yin Ọlọ́run lógo. Ẹnu sì ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo. Ẹ̀rù sì bà wọ́n, wọ́n wí pé, àwa rí ohun abàmì lónìí. Lẹ́yìn kan wọ̀nyí ó jáde lọ, ó sì rí agbowóde kan tí à ń pè ní Léfì. Ó jókòó níbodè, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ó sì fi gbogbo nǹkan sílẹ̀, ó dìde, ó sì ń tọ̀ lẹ́yìn. Léfì sì ṣe àsè ńlá fún un ní ilé rẹ̀. Ọ̀pọ̀ ìjọ àwọn agbowóde àti àwọn ẹlòmíràn ń bẹ níbẹ̀
tí wọ́n bá wọn jókòó. Ṣùgbọ́n àwọn akọ̀wé àti àwọn Farisí ń kùn sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé, èéṣe tí ẹ̀yin fi ń bá àwọn agbowóde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹ tí ẹ̀ ń bá wọn mu? Jésù dáhùn, ó sì wí fún wọn pé, àwọn tí ara wọn dá kò wá oníṣègùn, bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Èmi kò wá pè àwọn olódodo, bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Wọ́n sì bi pé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù fi ń gbààwẹ̀ nígbàkúgbà tí wọ́n á sì máa gbàdúrà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí, ṣùgbọ́n àwọn tìrẹ ń jẹ, wọ́n ń mu. Ó sì wí fún wọn pé, ẹ̀yin lè mú kí àwọn ọmọ ilé ìyàwó gbààwẹ̀ nígbà tí ọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ nígbà tí a ó gba ọkọ ìyàwó lọ́wọ́ wọn, nígbà náà ni wọ́n sì gbààwẹ̀ ní ìjọ wọn ni. Ó sì pa òwe kan fún wọn pẹ̀lú pé, kò sí ẹni tí ń fi ìdáàsà aṣọ tuntun lẹ ògbólógbòó ẹ̀wù, bí kò ṣe pé tuntun fà á ya, àti pẹ̀lú ìdáàsà tuntun kò sì bá ògbólógbòó aṣọ rẹ́. Kò sì sí ẹni tí ń fi ọtí wáìnì tuntun sínú ògbólógbòó ìgò, bí kò ṣe pé ọtí wáìnì tuntun bẹ́ ìgò náà, a sì dànù, ìgò a sì bàjẹ́. Ṣùgbọ́n ọtí wáìnì tuntun ni a ń fi sínú ìgò tuntun, àwọn méjèèjì a sì ṣe déédéé. Kò sì sí ẹni tí mu ìsà ọtí wáìnì kan tí ó sì fẹ́ tuntun lójú kan náà, nítorí tí ó ní ìsà sàn jù.